Renikeji, she everything wa okay sha. Are you in your right frame of mind? Mm. Because I don't think so. She Sandra ni mo nbere lowo she Sandra. Si omo lomo sagba mi ife ton, o wa sa seyin. She mo se nse le aye niyan ni. Ife o. Dona. O mekun e mo yan bo mekun e. Ki lo nje mekun anti? O mo nkan ton je mekun e. O jalibosa bo jalibosa. Anti, what is jalibosa now? Mm. O se? No. Kiss. Ah! Ika ni e o se eyan. O ba obirin jade fun osu mefa. O si laso wo. O bere mi ton ton si. Iwo mo kunrin ta do bi ti ejo. Emi obirin kan, okunrin kan gbọdọ ba mi jade fun osu meji. Ko ma bere pe baba, ko ma bere ki lo lo be ki ma gbe ara ye se pe. I don't have feelings for this girl. Ba gba feelings. Ki no ko pa lo feelings. Ki ti a ti feelings. Ko ba obirin jade for a good 6 months. Ko ma si la o ye ki pa eni.